glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura ni kutukutu ojo isemi mo so tele saye pe aye re ma ni isemi loruko Jesu amen ni oruko Oluwa ni mo so aso tele mo ni aye re o ma ni isemi loruko Jesu amen gbogbo ipa ati agbara inira ninu aye re loruko Jesu o ya ko da san loruko Jesu wa ri adogba Jesu Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo Cedar Golden Church land of reality sebi oba bus stop bare mu idiobi airport area ni ilu Ibadan Iṣẹ̀lẹ̀gadara asiri ẹ̀bá mi tó ṣẹlẹ̀ nínú ìwé máa kú orí karùn-ún ẹ̀mí ṣetán tó máa tẹ̀lé ìfà fẹ́mi o okun máa ṣe ìdí àjàpára nínú ìpàdé àdúrà ọlọ́dọọdún tó máa wáyé ní ṣebí ọba ẹ̀dkúọ́tà tó wà ní ṣebí ọba bọ́stọ̀ gbáre mú ìdíòbí ní airport road ìbàdàn ó máa bẹ̀rẹ̀ monday may 31 títí wọ sunday june 6 ọdún yìí aago méjì àárọ̀ ni ìpàdé àdúrà láti monday títí wọ thursday friday ní sọ́ọ̀rù ká tó wá kàdí ẹlẹ́ lọ́jọ́ sunday bẹ̀rẹ̀ láago mẹ́jọ àárọ̀ apostle doctor and prophet Mrs. SM Mustafa JP bàbá àti màmá ṣebí ọba ló máa gbá gbogbo èèyàn lálẹ́jọ́ àwọn ìránṣẹ́ ọlọ́run kankankanka ṣé máa wọn olórin ẹ̀mí bíi ìlàjẹ́ akíntúndé ọlọ́run ò sọ bẹ́ẹ̀ láàrin tẹríba torí ṣe adégbólú twins mẹka 99 ayọ̀dẹ david ìṣòro ayémi tán yẹmi david flabule abe glory àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló máa kọrin ẹ̀mí ń bẹ́ẹ̀ ìṣẹ̀lẹ̀ gádàrà jájọ́ pàdé níbẹ̀. Ẹ̀mí àwọn wòlíì agbára Ísírẹ́lì olùtọ́ni jùlọ lórúkọ Jésù ẹ̀gbà ọ̀pẹ wa. Amen. Lórúkọ Jésù ògòrí forúkọ láàrẹ. Hallelujah. Gbogbo ẹni tó ń gbọ́ mi ẹ gbàgbọ́ mi ò mọ májẹ̀mú tó tójú àlá wọlé tó wá dìde bí ìdíwọ́ agbára tó ń bẹ nílẹ̀ Jésù ó máa parẹ́. Amen. Jésù Olúwa wa. Amen. Ẹ káàbọ̀ sí abala àlá lórúkọ Jésù yóò dára fún yín o. Amen. Lady Evangelist bá mi wọ ọ̀dọ̀ yín aláwo ló wà ńbẹ. Bàbá wòlíì. Yes. Ìránṣẹ́ yìí ní òun láàlá wípé òun rí ẹja ńláńlá àti kékeré ní odò kékeré kan tí wọn kò sì lè sá lọ bẹ́ẹ̀ ni òun bá mú àdá láti fi ṣá ẹja ńlá náà ṣùgbọ́n ìyàlẹ́nu ni ó jẹ́ wípé àdá náà kò ran ẹja náà bẹ́ẹ̀ ni òun fi àdá sílẹ̀ òun bá fi ọwọ́ mú kékeré nínú ẹja náà ó bá fi eegun orí rẹ̀ ó bá fi gún òun ní ọwọ́ bẹ́ẹ̀ ni òun lajú sáyé. Aláyẹ̀ lédè àdúrà aláàyè àkọ́kọ́ ó ń sọ fún pé níbi tí àwọn èèyàn ò ti lè rí ìbùkún ńlá ti dúró dè síbẹ̀ báyìí ìbùkún ńlá náà ìṣòro tó wà ń bẹ̀ ni pé èyí tó jẹ́ láàbẹ̀ àdáyẹ̀ ọ̀ràn yẹn ni pé ọwọ́ rẹ̀ ò lè ràn án àwọn tó jùlọ láfẹ́ fi agbára gba nǹkan yẹn lọ bóyá bíi kọ́ńtíráàtì ni ó àmọ̀nà tí ìbùkún yẹn gbà wá ṣùgbọ́n ọwọ́ rẹ̀ ò ràn án kékeré tí ìbá tó mú ìyẹn eégún tó gun lọ́wọ́ kò mọ́ tó di pé ìyẹn náà tó wá lọ bọ́ sí gbèsè bóòrò ti fẹ́ ṣe ìránṣẹ́ ìtọ́ ọba wà lórí òkú tó ń gbọ́ wa báyìí tètè lọ láàwẹ̀ ọjọ́ mẹ́ta kó o fi gbàdúrà olúwa fún mi lágbára tí wọ́n fi lè ní ipá láti gba ìbùkún tó ń bọ̀ níwájú mi ní ọ̀nà àrà yìí lórúkọ Jésù ọ̀run àgbà fún ọ. Amen. Arákùnrin bá mi wọ ọ̀dọ̀ yín aláwo ló wà nbẹ. Apostle akùsìmí ni. Ṣé. Ó lálàpọ̀ òun ní ọ̀rẹ́ kan. Ọ̀rẹ́ yẹn wá mú ọkọ̀ òun lọ sí ilé ọtí. Ó ra ọtí fún ọkọ̀ ẹ̀. Ní ojú àlá náà ni àwọn ènìyàn ti wá ń sọ fún òun pé àwé wá o. Ọkọ ọ̀rẹ́ yìí kó sọ́ra fún ọ̀rẹ́ náà nítorí pé owó àbàmì ó ní ọ̀rẹ́ náà ná. Arábìnrin tètè lọ gbàdúrà
o le sese ko je ore re yen o de le je elomiran spirit ni o ti fun eniyan mu en to mu yato but en ti won fun ni o te mu spirit ni won fi sara yen eni yen o ma control okunrin yen nitori na tete mura gidigidi bayo ko gbadura ko ba di pe wa gba ajoju obirin laye ti orin lagbara lori e ko mo jo na ni o ma control oko mo lowo loruko Jesu eyin abiyamo esami loruko Jesu ajoji obirin ajoji okunrin ko de bajile je mo mo yin lowo amen e ba mi wo lady evangelist jari kan be si iranse yin ni ohun la la wi pe ohun gbe ikoko ka ori ina ikoko na si njo be ni ko si di titi ti ohun fi laju saye ah o ma gbadura won fe ko se oje yen jina nigba ti oko ba tin jo to de njo sinu na se mo pe yo ma pa ina na so won fe ki o lase yori iru eni be to ba dawole nkan ati sasu yori o ma le die so o lo gbadura ibi ti koko ayo mi tin jo oluwa ba mi di iru eleyi ko soro a iso ojo meta niyan mo se le lori wa de tu alaye na la to ba la alaye tan wa ri pe ona isipo pada yo la fun o loruko Jesu ogun aye o ni bori e amen mo gbadura gbogbo e to n gbo mi loni bi oluwa ti n be ti emi re wa ni waju oluwa eni ti emi duro aanu lati orun wa o ma so kale saye e amen Jesu oluwa wa amen ile ni mo wa mo ko ki ki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o emi awon woli agbara ni israeli eyin ni ko selo miran eh mo gbadura fun gbogbo en to n gbo mi olaare o ni baje amen eregede mu shala mo ni olaare o ni baje amen eh olaare o ni baje amen olaare ma dara amen olaare ma sun amen wa de serere amen Jesu oluwa wa amen eyin abiyama e lo sinu le eyin ti omo yin si ke to we awon mo tin bele iwe e lo sinu le pada oya lo sibi ti baro wa lo mu baro kan fun omo re awon omo yen ni ojo ola re be ni awon ni ola re awon lo ma gbe oni gba to ba dagba ise to nse lowo irun dudu lo fi nse awon omo yen gangan lo ma toju irun fufu nigba ti ki o si okun ati agbara mo ah mommy ati daddy wa dagba loruko Jesu amen mo ni wa dagba amen mo fe gbadura fun awon ewe be ni e mo pe ah to ba ti je on the 27 to ba ti wa laarin ose sunday to ba tele ni mo fi mo gbadura fun awon ewe la se mo se ajodun awon ewe ni the following sunday to ba tele 27 ti o ba ti bo si sunday ba se mo se ni e mo fe gbadura fun awon ewe mo fe gbadura fun awon omo re mo fe gbadura fun ola re se pataki awon omo yi won je mi logun they are the best future fun wa won de ma tu ola yen se oro la oran jade e lo mu bairo yen eyin omo etu je wi pe e si wa lewe eyin na dide e lo mu peni mo fe gbadura o mo bo la o se ri ola re gboro dara won ti gba bairo lowo ponopo omo iru awon omo yen won ije ki won lati yori ni ile iwe imiran to ba jaja sasi yori won ni won ni je o fi bairo jeun o ro pa mo re de kawe ti o ri se ni lasoko iwo to kawe to ti ri se lasoko eniyan lo wa ndi e awon tin be office gan papa bairo na na fi gbogun ti won o nilo adura e lo get e sile call ya banu jalu idagore fanopa mo pa ni ase bi oluwa ti be ti emi e wa ni waju oluwa ti emi do aye ra fo loruko Jesu amen ninu awon omo yen gan mommy ati daddy ta lo fi pe okoko ma dide ninu won ta ni iwo fi okan re si pe yo ko je eyan eyan e da won mo ninu awon omo ai da won mo gbogbo omo re ni o gara but eni kan la ko dide ngbo ba ti dide akaba akaso re ni awon to ku to won to gun awon lo to dide ninu awon to ro pe ko ti dide gan elomi a to dide a to ju en to ti dide lo be ni but en to ko ma dide en to ba dide awon to ku a ma ra koro ni a da omo to ma koko logo ninu awon omo wa a
dama kali abado se bauda yaka amene ko se loruko jesu awon ma re adara loruko jesu amen won ma ri owo toju e amen ibi to bi omo si ode tami to mo je a ko ni kan o wa nu beli gbogbo eyan lo dama o wa ninu alqurani bakan na o wa na bibeli ninu bibeli o la wa npe ni mose ninu alqurani o na npe ni musa okunrin yi nigba ti won ma bi akoko to lagbara to lewu ti awon elegbe re nku ti awon omo mo nku akoko yen ni papa omokunrin se ri awon omokunrin eyin okunrin e mojuto awon omo yin okunrin eyin obirin e mojuto awon omo yin okunrin ni le bi ti e ngbe yen won ti mo pe awon omokunrin yen e o won ti mo pe ohun lo je ko ridi wale nile oko re ni igun ile oko fun man target omokunrin won o ki rati pe omobirin na le serere a mo nta fi se won odia mother ya ko di avanuka mommy ati daddy mo wi loruko oluwa aye o ne gbo mo mo lowo opopopo omo nbe won ma wo nle o rin o lo lewe o ti gba lowo e because to ba ti gbogbo ku lowo omo ki loku lati gbo gbadura fun won laaro yi bairo tan gba lowo omo e ti o mo wi mo bairo tan gba lowo e ti o je wi rise won fe o fi bairo jeun loni ogun orun ada pada fun loruko jesu amen ki lo sele si okunrin yi e ri bi ti won bi si ko de determine ojo waju e eja lo sinu iwe mimo iwe exodus ni ori keji ese keji ni ki e wo ki lo wi obirin na si yun o si bi omokunrin kan o bi omokunrin kan nigbati o si ri pe yes o se omo didara o pa mo ni osu meta nigbati ko si le pa mo mo omo tuntun to bi won o se ko mo fun iko mo bo won lo toju e pa mo for 3 months let's go sick lai se pe koko suko but won lati gbe pamọ condition igba yen ni ta lo wa mo pe omo eyin o pada di igbala fun israeli lati kuro ni ile egypt omo re to foju di lowo yen omo jo la re omo ti ola re wi emi so fun o pe awon omo yen omo ologo ni won ma je amen yes o se apoti yesu fun won o he o si fi oda ile ati oje igi san o ma se yes o si te omo na sinu re o te sinu e o si gbe sinu koriko odo ni eba odo na o gbe sinu koriko odo o wa lo gbe odidi omo omo to ye pe yo je igbala fun won so olorun lo mo bo se ma to oro mo e olorun de to oro mo e titi o de gbe lafi oba afi oba lo ti di okunrin gidipa to ti di okunrin to ti di gende afi oba ni ase omo yo pada gbe lafi omo to bi ki lo mo ti ola re nje e lo ka bibeli dada awon omo ti won bi sinu wahala abi sinu ogun abi sinu ene awon omo yen gan lo great ju e lo sinu we mo again e tun lo sinu we look ni ori keji e lo si ese keje ibo na bi jesu oluwa si anabi isa ibo na bi si e ka jade o si bi akobi re okunrin o bi akobi okunrin o si fi oja we o fi oja we o te sinu ibuje ran eni bo yo te sinu ibuje ran o te sinu ibuje ran akobi e o te sinu ibuje ran condition ti o de bani inu ibuje ran bi ti won toju ta tin toju eran ibe na lo toju jesu si e wa wo bi ogo ese poto so omo yen ojo ola e da a fe gbadura fun awon omo yen mo le fe ko mura ka jo gbadura adura ni ngba agbara o ki gba emi soro bi woli awon omo yen ni ola re loruko jesu ola re adara loruko jesu amen jesu fo emi won le ti ma fi omo yen bu e won le ma so pe o ya kini kan won le ma so pe se kini kan ko si tenu eyan o le wi iwo fokan bale emi kan lo wonu e e mo lagbara ju emi yen lo e mo so kale wa yo li emi e jade e ma wa fi inu e se ibugbe a wa yi bi aye omo yen sinu ogo a wa ya on lenu omo yen adie ntin bo opolopo eniyan bi oluwa ti be ti e bi e wa ne waju oluwa e ti emi duro emi so tele loruko jesu ojo ola re ma dara loruko jesu amen laaro yi kini se sori awon omo kekeke to ba oko de bi ola ato omo ilewe 2000 to ba oko de to ba ti wole bayi awon ma ba mi fun won ni bairo kokan bairo kokan bairo kokan won ti gbadura si moju be ni awon omo ti won gba bairo lowo won won gboro da pada iwo to ti kawe to ori se
nti o ba na ni o je o na laaro yi ja jo pade ka jo gbadua pa ya da yakutia mo wi loruko oluwa to da aye ati o aye re ma fo o amen ma dara fo o amen yesu oluwa wa amen engineer ja gbo e ka to wonu ilo ja si ewi ewi hello sir oruko yin ati bi te tin pe oruko mi ni olamide lati ile eko kini to oluwa se fun yin Olorun baba sibo ba sise iyanu ninu aye mi. Alakoko eyan kan ti kokko so program yin fun mi pe ki ma gbo. Ola ise ti mo se mo ni mi le gbo. The time ti wa mo fi sun. Pe ni time ye. Mi te boya wo lenu. Mi 5 to na wo na mi le gbo. But why ani mom si mi se wa so fun mi. Mom si mi lo so bi area that man so ro ni Monday to Friday and Saturday and Sunday. O sa se bi ti fun mi. Ijo alakoko mo gbo mo wa okay pe lo no bi do. Mo like it because awon pe ya fun so but man gbadura ba e mo like it ijo elekeji mo gbagbe sun lo eleketa na mo gbadura gba to ya mo asset fun mi ti ala ala mi elo wa ma nji mi eleki da mi 520 ma mo tete ma ji mo mi na ma ko nbe sun mo gbo but time ti mo bere program yen ki to bere ara ma nja mi je mi ni kan ton ja mi je lara o mi ni sun se ma fun mo ara ma ja mi to wo mi gbo ara mi gbo tan mi ara ma ja mi je Batibati won su ma ko mo to e ko le wo awon wa ni lo ni ma ko mo si ma ma su lo yi fun won sa ma ni ki gbo mi ki ka sam ti ki se ni ti se gbo gbo mo ma se gba to yo se su bi gba so lo na o ri mo se nji ya ni mo sa stop e but ya mo sa gba ma be program mi ta mi mo be ti le yen won se elese iyo 21 day okay so mi mo ko to je apere igbagbo ngba ye mo si lo atun pe yo ni mo sa gbo Iyo ye ma buso mi never be pleasant more in fact tell away. Ma buso da mi se ba ranti, ma buso no mi ma mu. Iyo ye ni mo lo titi mi se lo pe se mu de ta jija ye ye fi stop mi ni mo. Eh ni mo. Mi no si pe ayo ja mi je mo something like that. Gba to ko so di mo kan so mo mi pe mi mo rara yi ko ma ma ja mi je. O wa tu di elekeji. Ara ija ye sa stop elekeji ni pe bi ti mo tin sise, onde yan mo tin sise. O wa di jo kan la ro e wa pray pe Olorun ko fọ ni yan ni yan yan pe because e ma sise ni under yan bi ise kan ti o many ti wa ti o ba ti sọ ni yan pe yo le ni awu ijo ye jo friday ni mo sa gbadura e ba ti ma lo si bi ise emi atoga mi ni issue o sa ni ki ma lo ijo friday ni mo gba stop bi be ti mo ba ti be business ti mi for now ti mo de ni peace of mind be wow elekeji eleketa oko mi ti o ise lati gba corona to ti stop mo ti o se ni ti ta sa o su ta sa n ba yi ma ti jila ro ma gbe omi ato o le mi lo ka pe igbagbo mi ti o ba ti wa sodo mi ma ba bu ti te ni ke kan ma ni ko lo o sa mo fi we ko ma mu ko ma se ni ti ko ma fi we ko ma mu gba to ya ri ise kan a sa ma le je ni si last week na wa pe fun ise nla ni company kan ise ta si process ti fun lati join e se wa pe fun lo e se wa bere ni nke Hallelujah. Oluwa o seun, Oluwa seun. Mo gbadura loruko Oluwa. Ogun to se ko ni gbere mo loruko Jesu. Mo gbe to gboro yi ti won gbagbo, orun aya won lenu. Eri re yo ma po si. Jesu, Oluwa wa. Iwo le ri ko. Mami, sare wa gba igba lare o, ko to pe. Ehe! Mo gbadura fun gbogbo awon ewe. Gbogbo olugbo mi loruko Jesu gbogbo eso to tinu e jade won ma jeyan amen ah ta ba ri agbara to dide lati le baba ile iya lori awon eso ina re loruko Jesu iru eni be o ya ko fi ku se faje amen agbara to ni awon mo re o ni dide nile baba re nile iya re loruko Jesu orun gba won wole amen agbara to ni won ni ga nile baba re agbara to ja won bo ni ikorita ogo loruko Jesu o ya ko daka je amen orun pe yi dide amen ara nu gba amen Jesu Kristo agbara wa amen o sare ba mi korin Ama ama o amarere Ama ama o amarere Oluwa ran fun mi alama ti o gbeyin de wa o Ama ama o amarere Oh yeah Ama ama o amarere Ama ama o amarere Wa wa mi fune na ma ti o gba yin de ri o ama ama o amare omo laburu kususu oba ajo omo lo ya
Emi awon woli agbara ni Israeli Jesu omo Maria mo gbadura fun gbogbo eti to ngbo mi aye re ma fo amen gbogbo iwo ti aye ti ro pe won le ro pe eniyan ni iwo na ti wa wo bo ti se o mo fun eniyan o le soro amo fun Olorun o gbogbo ni sise fun awon to gbagbo kini doju ko kilo doju ko kini ba olerun kini ja olaya emi pe Olorun mi nitori re loruko oya ko da soro re amen ko da si oro re amen ko da si oro re amen ko da soro re amen da soro re amen da soro re amen da soro re amen loruko Olorun ma gba ogo amen iyanu o sele amen Jesu Oluwa wa amen loruko Jesu wa ri anugba amen program aro o se pataki gbogbo branches wa pata lati ma gbadura fun awon ewe awon ni Olawa awon omo lewe awon omo owo awon omo irinse patapata a ma gbadura fun won o de se pataki pupo ni headquarters laaro yi ki lo ma sele awon ti o ba wa nbe gbogbo awon odokunrin odobirin omo lewe omo owo omo irinse ti won ba ko de 2000 of them mo ma fun won ni biro kokan ni owo won iwo ti aye ti gba biro lowo e loruko Jesu loni o ma gba para loruko Jesu amen eyan ne kan ko eyin te ba fe wa si headquarters ni lati ojo boss ma wa ni ojo ni bile epo yen ba ma gbe yin wa si headquarters o ma wa ni iwo road na wo to ba wa ni iwo road ejo won laago meje laaro won gbe yin wa si headquarters laaro yi bakan na lati ore meji bakan na eyin te fe lo si apete lati eleyele o nibi runabout yen gangan nibi garage yen e ma ba moto nbe laaro yi e ti ri bana church ni ara e see Dr. Godin church apete e join won e ma lo si apete laago meje laaro yi e ma ba won nbe iyen nikan ko eyin te ba wa ni sango nibi lepo total yen e ma ba boss nbe o ma gbe laago meje bakan na oya lapete e gbo mi bayi bi oluwa ti nbe ti emi e wa na waju oluwa eni ti emi duro aye re ma fo amen aye re ma fo amen laaro la ni ipade isele gadara yo bere ose yen ma le o de ma ni agbara e gbo mi dada o de da fo eniyan ni aro la ni ma salaye ba o ti se awon program yen taaro la a ti bere lagbara olorun latago meje
agumokala la o ma pari agumokala la o ma pari ipade yen ododun la ma nse a de ma se ti di friday lo ma je isoru loruko jesus aye ra fo amen e te wa de yemetu e pade mi laaro yi mo ma te de yemetu laaro yi tori pe adua yen pataki ni gbogbo agbegbe yen eyin odo ibe eyin omo kekeke eyin omo owo omo rise e je jo pade ka jo gbadua mo fe so aso tele aye e loruko jesus aye re ba fo amen o le ma dara fo jesus oluwa wa amen ko number sile fun ebe adua ati ibere 0704178-0219 send the message to relay 0808208888 loruko jesus wari anuba amen mo ni wari anuba amen iwo toloba fi silokan lati se oko fun ise ranse yi o fe san idamewa o fe san orere ni oni ojo sunday o se pataki esebe olorun ibukun yo de ma buku fun loruko jesus amen mo ngbadua ni koko mo de ngba ni gbangba loruko jesus adua mi lori re o ma se tewo gba wari owo olorun olorun wa de ya olenu toro ba fi si olokan lati se oko ko number sile 303267-0285 Mustafa Solomon Moses do ma gbejade ni Fourth Bank loruko Jesus oro re adayo eyin olojo bi one ati e ten se warden anniversary mo gbadu aye re ma fo olorun ma da soro re olorun ma da soro re ni wo yi amodo wa ti wa ninu ogo wa ni wa ninu ola oro re adayo wa de se bi oba ileri ase gbogbo to ba lo bi apere gbagbo orun ko ya si mimo pen to wa lowo orun ko ya si mimo oni bawo e ko gbagbara olorun o ya gbagbara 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 gbogbo apara ko tun ko oruko ya ti mo wa se aseyori gbogbo ni ja o o le ke sa yo de dara fun o Jesu oluwa wa amen oju se ni ka to fun pe emi gan